ìwọ aṣọ tó wọ̀ lánàá yẹn kò dáa tó wáṣọ tó wọ̀ tó lọ bí pati ṣó náà ní aṣọ ni tó bá jẹ́ pati ń ṣọ̀rẹ́ ti pẹ́ ni má ti fi ẹlẹ̀ ti pẹ́ o ìbí kan tí mo nílé ni mo wọ̀ wo bàbá yẹn wo bó ṣe wọ̀ wo bàbá yẹn wo bó ṣe ń rìn wo bàbá yẹn wo bó ṣe ń rìn kí ló ṣẹlẹ̀ bó ṣe ń rìn bàbá tó kú má kó amọ̀nà òun má lọ bí kí n tè débẹ̀ kí n gbáǹpà kó forí sọlẹ̀ dànù kó kú dànù. má tún sọ bẹ́ẹ̀. ìsìn nǹkan kí ló ṣẹlẹ̀. àní má tún sọ bẹ́ẹ̀. kí ló ṣẹlẹ̀. kí n kàn ń bí kí n débẹ̀ kí n ta wọn pa ni kí wọ́n ṣubú kí wọ́n forí gbádà. kí ni. kí tó mẹ́fà gbàlagbà ni má tún sọ bẹ́ẹ̀. tí tó jágbàlagbà ńkọ́. mo ń sọ fún ọ o má tún sọ bẹ́ẹ̀ mo ní kó má tún sọ bẹ́ẹ̀ mo ń sọ fún ọ. fúnilẹ̀ dákẹ́ ọ̀ mi. ó dàgbà jù ẹ lọ ni. ìgbésí tó dàgbà jù mí lọ ńkọ́ kí ló ṣẹlẹ̀. gbìyàn báyìí kí ló ṣẹlẹ̀ báyìí sí mo sọ pé yẹn forí gbádà má tó sọ bẹ́ẹ̀ dákẹ́jọ́. ṣé bàbá àgbàlagbà yẹn ni ẹ̀yin bá wí báyìí. kí ló kàn yín kí ni tiyín kí ló kàn yín. bàbá yẹn ti bírú yín lọ́mọ. ìsì nǹkan tó bírú mi lọ́mọ ńkọ́ kí ló ṣẹlẹ̀ kí ló kàn títí yín. ṣé o bá tẹ̀ fẹ́ bú yàn ṣé gbogbo èèyàn gan ni wọ́n tẹ̀ máa ń bù kì í ṣe gbogbo èèyàn náà ń bù. ìsì nǹkan kí ló kàn mí pẹ̀lú yẹn. kì í ṣe gbogbo èèyàn náà ń bù kó dá o. kí ni tiyín. wàá kó ń tiẹ̀. ọgbọ́n ṣe rí wọ́n kàn wà bí bàbá yẹn kàn ń gbá yagúyagú kàn ń gbá ni òun kò ṣe gbọ́. ẹ̀yin ọmọ mi mo gbọ́ nǹkan tí ẹ ń sọ tẹ́lẹ̀ nǹkan tí ó ṣe mí tí mo fi rí báyìí ìgbàdúrà kó ṣe yín kò bí kó ṣe nìkan nínú yín àmọ́ mo ní pọ́nmọ kékeré ni yín ẹ̀ ń ṣe bótóbótó bàṣàbàṣà ní ẹnu yín àmọ́ mi fún yín náà nítorí pé ọmọ kékeré ni ẹ mọ nǹkan tí ẹ wí ẹ náà sọ bálabòṣo ní ẹnu yín. Àdùkẹ́ kí ló ṣẹlẹ̀. Àdùkẹ́ ẹnu ẹ̀ kò ní pa ẹ́ torí mò ń wí fún ọ títí mò ń wí fún ọ tó kí ló ṣẹlẹ̀. wọ́n dẹ̀ máa yọ ní sàgbàlagbà. wo bí ṣó ń lo àbò lọ. Brother Solomon gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ látẹ̀kan ẹ̀yin náà wò ẹ̀yin ọmọ ìyá àjọ tó jẹ́ wípé gbogbo ìgbà ni ìyá yín fi máa ń wá sínú ìjọ wọ́n máa wá ń tún gbogbo ìjọ ṣe wọ́n máa gbálẹ̀ wọ́n máa nu ṣíà ṣé ó yẹ kó jẹ́ ẹ̀yin ẹ wo nǹkan tẹ́ ẹ wọ̀ ẹ wo iye ríǹgì létí láì kí n ṣe obìnrin. Èmi gbàgbọ́ nínú Ọlọ́run mi wípé á yí yín padà. ẹ bá mi gbé. ẹ gbọ́. ẹ bá mi. Brother John kí ló dé. Brother John kí ló dé kí ló ṣe Sister Rebecca. aláàánú ni mo rí bẹ́ẹ̀ o. ẹ̀dùn ẹ̀yin ẹ kúrò ń bẹ̀ ẹ máa lọ́nà ẹ gbọ́ ẹ gbé ṣí àyẹn lọ sínú ìjọ. Brother John mò ń gbọ́. bàtà ìjọun tán lánàá ká lọ sùn bó ṣe ń yọ sílẹ̀ ní mọ́ wa kí ló ṣẹlẹ̀ gbogbo nǹkan tó àgbò àdúrà tí mo mọ̀ tí mo lè gbà ni mo ti gbà á tó kàn kò gbọ́ kó tó pẹ́ jù mí ní kí wàá rí i dájú ẹ gbà mí o ẹ wà kan tó gbójú náà rẹ̀ dákú o. Brother John ṣé ẹ rí kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe ṣebí ẹ gbàgbọ́ nínú Ọlọ́run. mo gbàgbọ́ o. tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́run lè fi ọ̀nà hàn wá. Bàbá ní orúkọ Jésù. Àmín o. ẹ má adúpẹ́ lọ́wọ́ rẹ fún orí ọ̀fẹ́ yìí tó fún gbogbo wa Olúwa gbọ́ ọpẹ́. Àmín. Lórí ọmọ rẹ tó wà ní dùbúlẹ̀ ohun tó fà á tó fi wà ní dùbúlẹ̀ Olúwa tàn mọ́lẹ̀ sí. Àmín. Olúwa tàn mọ́lẹ̀ sí. Àmín o. má jẹ́ ká ṣe lásán. Àmín o. Lórúkọ Jésù Olúwa wa. má kó amọ̀nà òun má lọ bí kí n tè débẹ̀ kí n gbáǹpà kó forí sọlẹ̀ dànù kó kú dànù. Brother John. Daddy. Ohun tá a mú mi rí ó ní agbára. A mú mi rí wípé ọmọ yín Sister Rebecca ó ti fi ẹnu kọ. Ó ti fi ẹnu kọ. Nǹkan tó dẹ̀ wá ń bẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí òun ni wípé kí ẹ lọ tọrọ dáríjì lọ́wọ́ ẹni tí ó fi ẹnu kọ sọ́dọ̀ ẹ̀.
kí àdúrà wa kó tó lè gbà ni o. Dádì ibo ni mo mọ̀ pé ọmọ yìí ti fẹnu kọ báyìí sí ìwọ ó dẹ ń wò mí ò dẹ sọ nǹkan látàárọ̀ tí wọ́n àti ọmọ mi lẹ́jọ́ rìn káàkiri ibo lẹ ti fẹnu kọ. mi ò lè sọ pé bí báyìí ló ti fẹnu kọ nítorí ìjẹta tájọ jáde ó gbọ́mọ kan ìjẹrin ó bóyá kan tó kì í á ní síbẹ̀ ni wọ́n ń gbé téyè sórí àná gan ó tún bú bàbá kan. ọmọ yìí. Brother John. Daddy. Ṣé rí àmọ̀ràn tèmi lè gbà yín òun ni wípé ní kíákíá òun àti ọ̀rẹ́ ẹ̀ yẹn ó gbá yín lọ́dọ̀ àwọn tí ó bù yẹn kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lẹ́yìn ẹ̀bẹ̀ nìkan ni àdúrà lè ṣiṣẹ́ o. Ọlọ́run ṣàánú mi Ọlọ́run ṣàánú mi. ẹ tètè ṣe kíá kí nǹkan tá a lérò kó má bàa bà yìí tá a lérò jẹ́ o. Ok, Daddy, ṣé mo lè fún síbi àbí kí n máa mú mọ́? Ẹ fi sílẹ̀ má fà á. Ẹ máa fàdé ọ̀rẹ́ mi. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni ó wà? Ẹ̀yin ọmọ mi nínú Olúwa gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ẹ̀yin náà ẹ wo Sister Rebecca ṣé ẹ̀yin náà ti rí nsìn ipò tí ó wà yẹn kò kí ń ṣe ipò tí ó wù ú láti wà o ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ká rí tọ̀hún kójú má kúrò ń bẹ̀ àbí kójú kúrò ń bẹ̀ kẹ́nu má kúrò ń bẹ̀ òun ló fà á ló fi wà nípò tó wà yẹn ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú Bíbélì mọ́mì ẹ lọ sí inú ìwé òwe orí 20 ẹsẹ̀ 20 ẹ kà á ká gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀. ó wí pé ẹnikẹ́ni tí ó bá bú bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀ fìtílà rẹ̀ ni a ó pa nínú òkùnkùn biribiri. ṣé ẹ gbọ́ nǹkan tí Bíbélì wí? ó ní ẹnikẹ́ni tí ó bá bú ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ fìtílà irú ẹni bẹ́ẹ̀ òun ni a ó pa nínú òkùnkùn biribiri. so kò kí ń ṣe bàbá àti ìyá nìkan. Daddy. Brother John. Daddy. àtàárọ̀ òun la ti ń fi àdúrà jagun lórí ọ̀rọ̀ Sister Rebecca. kí ni ẹ bá bọ̀? Daddy, gbogbo ibi tí ọ̀rẹ́ ẹ mú mi lọ tí mo káàkiri wọn láwọn ò ṣe nǹkan fún wọn láwọn ò mọ nǹkan pa ẹ̀. ẹ̀mí Ọlọ́run ò tàn mí jẹ rí. tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ a tún gbàdúrà ní kọ́lọ́run kó túbọ̀ là wá lọ́yẹ̀ síwájú sí i. ẹ wo ẹ jẹ́ ká dijú ká gbàdúrà. Bàbá ní orúkọ Jésù. Àmín. Olúwa ipò tá a wà yìí ìwọ nìkan ló lè gbà wá. ohun tó ń ṣe Sister Rebecca ẹnikẹ́ni èèyàn kéèyàn tó lè wà nídìí ọ̀rọ̀ Sister Rebecca tí wọ́n fi wà nípò tí wọ́n wà yẹn Ọlọ́run idà rẹ jẹ́ kó máa barú ẹni bẹ́ẹ̀. Àmín. idà rẹ jẹ́ kó máa barú ẹni bẹ́ẹ̀. Àmín. ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Olúwa ohun tí a mú mi rí nínú ẹ̀mí a mú mi rí wípé ẹni tó ń ṣe arábìnrin yìí ó wà láàárín wa ní bíbá yìí. ètò olùwọ́ ń lọ tán ní ìṣúná náà. Daddy. Idà Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ Sister Rebecca iná Ọlọ́run kó máa jó wọn ó yá ìsọdàdúà. Olúwa talẹni náà ó wà nídìí. Olúwa ó ṣe Olúwa ó ṣe Olúwa. Brother John, ǹjẹ́ a lè mọ̀ wípé ọ̀rẹ́ ọmọ yín òun ló ń ṣe ọmọ yín láti bí ìjẹta tẹ́ ti ń para
wọ́n jẹ́ máa yọnu ságbàlagbà. gbogbo ẹni tó bá ti rí ló máa bú. kí ló ṣe é? mo wí fọ́tò ò máa yé. kí ló ń jáyé mi ò máa yé. tó bá ti ṣèkà fún ọ̀sìn wàá mọ̀ nǹkan tó ń jáyé. mi ò mọ̀ nǹkan tó ń jáyé, kí ló ṣẹlẹ̀? wàá mọ̀ nǹkan tó ń jáyé tó bá ti ṣèkà fún wàá mọ̀ nǹkan tó ń jáyé. òbí sọ̀rọ̀ àbò lọ wo débẹ̀ kó máa bú. lọ ẹ̀yin ọmọ yìí bó o ṣe ń búra àtọ̀rẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń lọ ṣe bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ìwọ ló tún ṣe ọmọ mi ìwẹ. ẹ wo ẹ jẹ́ ká fi àwáwí sílẹ̀ ká gbàdúrà ẹ máa fi ọkàn fi gbàdúrà. Bàbá ní orúkọ Jésù Olúwa a gbé sista Rebecca a gbé tọ̀ ìwọ Ọlọ́run wá ní orúkọ bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ ó yá ẹ dìde. Dádì ó lajú o, dádì ó lajú o. Mo pa búrú.